Maya kẹ́gbọ́n mi òye, Maya kẹ́gbọ́n mi òwa, Adenike lé lọ́dún lónìí o, Maya kẹ́gbọ́n mi. Maya kò ní tèmi òye, Maya kò ní tèmi òwa, oní tèmi ní sọdún lónìí o, Maya kò ní tèmi. Adenike dára lóbìnrin òye, Ìyábọ̀dé dára lóbìnrin òye, ẹ̀gbọ́n mi àtàtà èyí tí mo ní, èyí tí mo ní o, èyí tí mo ní, ẹ̀gbọ́n mi àtàtà èyí tí mo ní. Oyodile pọ̀n mi ẹni re, Adenike yábọ̀, ẹ̀gbọ́n mi gbéra nílẹ̀ ó dìde okú ọdún. Àṣẹ ìsámọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Adenike tí mo fẹ́ràn ti fẹ́ ó kú. Ikú ò ní filé rẹ̀ sóde, àrùn ò ní filé rẹ̀ sódèdè. Adenike mọ̀ sàmì àṣẹ bí ọdún bá ti dé pèrègbó amáwọ̀ tuntun wálé ayé. Adenike orí òní fọ́ lọ́ta, orí òní fọ́ ẹ̀dọ̀ òní dùgbì lágbára Elédùmarè ọba òní ṣàṣetì. Ikú òní gbọmọ lọ́wọ́ rẹ̀, àrùn nígbàrí ọwọ́ rẹ̀ dànù. Ẹ̀gbọ́n mi máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ kò ní ra ọmọ wọn ní Ondo lé. Ondo ẹ kí gbógun ara lágbẹ̀dẹ òròrin ìtúrinran tutù lọ́nà ọ̀tìrì. Èjì ní ìgbẹ́ o, èjì ní ìgbẹ́ ọmọ àdọ́kọ níbi owó gbé so. Adenike mo dé sí Ọlọ́run ó kà ti lọ nílò níjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ọmọ àdọ́kọ lójú àgbàrá kíyanrìn mọ́dà sí. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ èyí fújòwò adùnbárì mátòṣì. Ọjàjàjàjàjàjàjà níyọ Ondo bẹ́ẹ̀ lẹ́yìn oníjàjà mọ́ jàjà ni ó mọ̀ pé ibodò ọ̀la. Adenike máa gbọ́ dúdú ẹnu mi, Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé rán, bẹ́ẹ̀ ni wọ́n sì gbọ́dọ̀ jẹ́ gbogbo bẹ́ẹ̀. Ìrè ni mo gùn nìyẹn ara lágbẹ̀dẹ ìtẹ́wọ́gbó owó. Ìrè ni wọ́n ti ń bọ̀ lọ bá mi mọ́kọ́ dání. Adenike máa sọ pé mi náà ní báwọn mú ṣùbọ̀ lágbẹ̀dẹ. Ìbò sí onírè wọn irọ́ kọ́, ìbò sí onírè wọn ìyẹ̀nẹ̀, ìbò sí onírè wọn yìí ti gbógódó ẹrú síwájú. Ẹrú onírè ní irọ́ ọkọ́, ìwọ̀fọ́ onírè ní irọ́ gbàdà. Ọmọ bíbí wọn wá rẹ̀ mú ṣékélé lé bàbá tó bí ọlọ́mọ. Adenike ooo, Adenike tí ẹ dínkù pọ̀ lọ́dọ̀ mi, kó níjẹ́ wọ́n ti nígbà kankan. Ẹ̀gbọ́n mi ò ṣe òkú tọ́jú mi òkú gbogbo ìgbà. Owó nítán lọ́wọ́ ẹ. Adenike mọ̀ sàmì àṣẹ ẹ̀dá tọ́kì ìdá wọn. Ẹ̀dọ̀ omi ò yí dólókun, ẹ̀dọ̀ owó ní dẹ́ ẹ̀ lágbára Elédùmarè ọba. Ó ní báwọn bùrìbùrì kó jíjọ ẹ̀sìn ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Gbogbo èso rẹ̀ ò ní wọ́dànù. Adenike ooo, olówó orí mi, ìfẹ́ ayé mi ni ẹ̀gbọ́n mi àtàtà. Mo ti mójúrò okun, mo mójúrò ọ̀sà, mi ò ríru èèyàn bíi tirẹ̀ nú ayé. Adenike o, tí ayé bá tún jẹ́ ayé. Onítèmi àkọ́kọ́ ìwọ ní ìmúṣẹ̀gbọ́n ni. O ṣe òkú tọ́jú mi, owó nítán lọ́wọ́ rẹ̀ okú ọdún. Màmá tèmi Àtinúkẹ́ òkú yèdùn okú ayẹyẹ oríkà ọdún. Ìwọ mọ bẹ́ẹ̀ ràn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà o. Létí rẹ̀ bá ń já mo ní ọmọ mi kan rárá. Èmi ni àdùfẹ́ onítìrẹ ni, onítìrẹ àkọ́kọ́. O ti sọdún èyí náà yẹ ni. Ó ṣe mí ìsìtò tòwó tọ́ ọmọdé ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ẹ̀rí tó bá níta ló ń dẹ́ bí ẹ̀dùn, tó níta ló rọ̀ bí òwe. Àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi jẹ́, lúmọ̀rọ̀ ní mí lúmọ̀ṣọ́ ajá nígboro. Lógún màṣọ ọmọ àfigbórúurú ní ológun, ẹgbẹ́ ní mímọ́ ní ṣàbí ọmọ gbòǹgbò àkàlà.